Yo, mo yọ̀ fún ẹ, mo yọ̀ fúnra mi. Bẹ́mi lọmọ afíjú wọjà wọn arìngbẹ́ndẹ́kẹ́ ọ̀bùn wọjà wọn apá ṣíọṣíọ. Ọ̀bùn pa ṣíọ lómi rẹ̀ rù afíjú wọlé. Ilé tí mo wọ̀ ó dilé owó, ọ̀nà tí mo rìn ó dọ̀nà ọ̀la. Àpótí tí mo fi jókòó ó dohun àkúnlẹ̀bọ. Èrò tó mi rè kó ajé ya bomi sùúrù. Torí gùrùmọ́ ànáni, agọ̀yìn ànáni, adámú òrìṣà, apanilágbọ̀n, Èkó àkété ìlú ọgbọ́n, àrọ̀dẹ̀dẹ̀ májà. Wọ́n ní kí n má déta ọlọ́lá, mo déta ọlọ́lá. Wọ́n ní kí n má déta rẹ̀sà, mo déta rẹ̀sà. Ọ̀pá Ìjẹ̀bú tòun tèpè tàgbà Ìjẹ̀bú tòun tàṣẹ lẹ́nu. Ìmẹ̀sì kọ́lé, ìmọ̀dẹ̀ ráyè. Mojó ní pápá òní pápá tẹlẹngé tẹlẹngé, mojó láwẹ́ láwẹ́ tẹlẹngé tẹlẹngé. Èyí àgbó àgbó, èyí àtọ́ wa tọ́. Báwo bá kú àwo àsìkò àwo bọ̀gbẹ̀rì, bá kú wọn àsìsìkò ọ̀gbẹ̀rì. Èmi aṣẹ́ṣẹ́ winiwini, aṣàṣà winiwini. Eégún ilé ni mímí kìí ṣe ni àgbá lójú, ààfin ilé ni mímí kìí ṣe ni àǹtí láya. Èkó ọmọ òòṣà ni òṣè má ṣe kútéré. Òòṣà á máa gbóbi, kútéré á máa gbòdìdì orí lọ́wọ́ ẹni. Yéésùà.